gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òbí. Ohun tí mo mú wá sí ojú ìwòran wa lọ́sàn-án yìí òun náà ni ipò opó. Tá là ń pè ní opó. Opó ni ẹni tí ọkọ ẹ̀ tó ti kú. Ọkùnrin tí mo ní wọ́n á fárun fún, wọ́n tó di pé wọ́n sin, wọ́n á wẹ̀ fún, wọ́n á fárun ẹ̀, á wọṣọ tó dà sí lọ́rùn, adéfìlà lé lórí. Ìyàwó irú ẹni bẹ́ẹ̀ ló pó torí pé kò sọ́kọ yẹn mọ́, kò lè rí ọkọ yẹn mọ́. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní ọjọ́ kú là ń dèrè yẹn ò sùn wọ́n láàyè. Nígbà tí ọkùnrin ti kú báyìí, ayé ẹ̀ máa yọ́ lẹ̀. Gbogbo iṣẹ́ tó ń ṣe nínú ilé yẹn fóbìnrin yẹn tàbí fáwọn ọmọ ó máa yọ́ lẹ̀. Àwọn opó yìí wọn ò ní fọwọ́ kan irun orí wọn. Ní ìmọ̀ye ìyàwó tó bá ní o, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè jù bẹ́ẹ̀ lọ, ó lè jẹ́ ẹyọ kan. Wọn ò ní fọwọ́ kan irun orí wọn, wọn á tú sílẹ̀. Wọ́n wá lọ máa sunkún ní ibojì ọkọ wọn fún odidi ọjọ́ méje. Wọ́n máa sun ẹkún, wọ́n á sun láàárọ̀ lọ́sàn-án lálẹ́, láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Wọ́n máa sunkún ní ibojì ọkọ yẹn sá. Wọ́n á gbẹrun sórí gẹlẹtì, wọn ò lè jáde odidi oṣù mẹ́ta wọ́n fi máa sunkún nínú ilé. Wọn ò lè rí ìta, wọn ò lè jáde lọ sí gbòòrò. Inú ilé náà máa bò mọ́. Inú ilé ni alalẹ́ báyìí náà tó máa lọ fọṣọ wọn gan. Wọn lè rórùn gan bẹ́yẹn. Wọ́n máa lù ìtumọ̀ nílé ní ó dalẹ́ kan tó lè jáde síta. Nítorí ìdí èyí, ìyàmọ̀ máa ń jẹ àwọn opó nílẹ̀ Yorùbá o ní ìgbà yẹn. Àmọ́ àṣà yẹn ti ń yí padà díẹ̀díẹ̀. Gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade Anade, ẹ follow mi, ẹ like, ẹ comment, ẹ share. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á máa lọ viral.